ẹ̀yàn oníṣẹ̀ṣe pátápátá níbikíbi tó lúkálùkù wá bá wà lónìí àánú ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀ tàyà tọmọ tẹ̀bí tara ojú tí ẹ fi ń wù mí ojú náà ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ mi etí náà ní dì ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní jẹ́ ìpín mi àti gbogbo ayé kò ní lù fún wa jó mo kúnlẹ̀ mo pàkún mọ́ afojúdi kò sí lọ́rọ̀ mi ìbá oṣó ìbàjẹ́ ìbálẹ́bọ lóògùn mojúbà yín lónìí o tọmọdé bá rúgbà àròkò dalẹ́ nígbà tá ti júbà kọ́dá tá ti júbà ṣẹ̀dá ẹ kájú bẹ́ èṣù náà lápá kan àtẹ̀mí àti yín èṣù ò ní ṣe mí kò ní ṣe gbogbo ẹ̀yin lólùfẹ́ wa pátápátá jákèjádò àgbà ńlá ayé eré tí a mú wá fún wa lónìí ni iṣẹ́ ìṣẹ́gun ọ̀tá kò sẹ́ni tí ò ní ọ̀tá àyàfi tí a bá ń tan ara wa kò ní ó kù ọ̀tá ń bẹ nílé ọ̀tá ń bẹ lóko kódà nínú ìyàwó tá a bá fẹ́ a rí ọ̀tá wa ọkọ ó máa ń bínú ìyàwó nígbà míì ìyàwó náà máa ń bínú ọkọ ṣé wá rí ẹ̀yẹn nínú ilé nìyẹn o ká tó wá sọ ará àdúgbò ará àta ta ló ń sọ pé kó wá jẹun tó ń sọ pé òyó ìka òpin tó dùn kó má bàjẹ́ ẹni tó bá dára fún òní kó máa sọ̀rà ayé òní mú wa fún òní mú ọmọ wa eléyìí tí mo mú wá fún wa lónìí ni iṣẹ́ ìṣẹ́gun ọ̀tá kí la máa wá àkàrà tí wọ́n dín níbi òkú tí wọ́n fi ṣe sàárà fún òkú òkú tó bá kú tí wọ́n fún wa ní àkàrà tí wọ́n pín àkàrà kan wá ẹ̀jẹ̀ àgbà kò sí ìwọ́n bí kí ajẹ́ àkàrà tán bá dín fún òkú tí wọ́n fi ṣe sàárà fún ẹ̀jẹ̀ kí a jẹ́ torí ká lè rí èèyàn jẹ ti àwa náà nígbà tá a bá dàgbà tá a bá darúgbó tí a bá lọ kò sí ìwọ́n bí kí a jẹ àkàrà ṣé wá rí àkàrà yìí gangan náà la fẹ́ lò àkàrà tán bá dín tán fi ṣe sàárà fún òkú òun náà ni a fẹ́ lò ẹ bá mi lọ wá àkàrà òun náà lè ń wò yìí àkàrà tí wọ́n dín tán fi ṣe sàárà fún aláìsí ẹ bá mi wá ṣé a ti wá tá a bá ti wá wá wọ́n ń pe igi kan ní igi pẹ́pẹ́ igi kan wọ́n ń pe ní igi pẹ́pẹ́ ṣẹ́tìrì báyìí àkàrà yìí la máa wá wọ́n ń pe igi kan ní igi pẹ́pẹ́ a wá igi pẹ́pẹ́ àkàrà yìí yóò jẹ́ ẹyọ mẹ́ta àkàrà yóò jẹ́ ẹyọ mẹ́ta ení èjì ẹ̀ta mẹ́ta ni a fẹ́ lò mẹ́ta àkàrà òun ni a fẹ́ lò tá a bá ti wá wá àkàrà yìí a wá wá igi pẹ́pẹ́ a gbẹ sómsómsómsóm ó ti yé máa a wá ti di pẹ́pẹ́ yìí a ti bọ àkàrà mẹ́ta yìí ení èjì ẹ̀ta a ti bọ́ a wá kó àkàrà yìí sínú apẹ̀ ìjọ́ọ̀gùn ẹ bá mi lọ wá igbá òkú igbá òkú kí ló ń pè ní igbá òkú tí àwọn tó kù bá kú wọ́n máa ń fọ igbá kan níbi tó kù bá ti kú wọ́n pè ní igbá òkú ó ti yẹ̀yìn àgbàlagbà igbá èkó ṣe igbá tẹ́ máa ríra níta ọ̀ ẹ̀ lè rà níta ọ̀ ẹ sún àwọn àgbàlagbà tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe àwọn oníṣẹ̀ṣe àwọn náà ní igbá yìí lọ́wọ́ tá bá ń ṣe orò fún òkú tó bá kú wọ́n tá bá pè òkú pópó àlàyé ní dáhùn tá bá ti pè òkú tó bá kú yẹn ẹlẹ́ ká sún àwọn àgbàlagbà torí ẹ̀sìn ó ti gba wọ́n ti fi ẹ̀sìn gba góòdì lọ́wọ́ wa wọ́n wá gbé pàǹdàlẹ̀ wa lọ́wọ́ tá bá ti pe òkú yẹn pé lágbájá ọmọ lágbájá o òde ewúrẹ́ ẹgbá òde ewúrẹ́ kìnìkan kìnìkan tá bá kò kún púpọ̀ láàyè ní dáhùn tá bá ti pe òkú yẹn tó bá ti dáhùn wọ́n ó pe òkú yẹn ó dáhùn
tó bá ti wá dà wọn wàá mú igbá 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 tí là ń pè ní igbá calabash wọn wàá fọ calabash yẹn mọlẹ gbáò igbá yẹn kódà kó jẹ kékeré báyìí náà bá fún wa ẹ jẹ kí ká fi sí i àti abẹ oro abẹ oro tó máa ń fi yẹn oro tó máa ń fi kíní igi yẹn òun náà pè ní abẹ oro ẹfọn kódà kó mọ jù báyìí lọ ẹ jẹ ká fi kún un ẹ wá fún dídí atare kan ẹ fi kún un ẹ jẹ kí a jó o ṣé a ti jó o ẹ bá ti wá jó o tó ti di ẹbu oògùn pọ olóògùn ní fìlẹ yìí àìsí ìjúbà àfọ oògùn sínú kú àfọ àlàbájá ni pásítọ ni wà ní ẹdá kan ẹ jẹ ká ara àwọn èèyàn lọwọ ẹ jẹ ká ara wọn tó bá dìde àwọn nǹkan yìí lọwọ ẹ jẹ ká máa di oògùn súnsúnsún abomilamu olóhùn régún ẹ tó pọnmi síbẹ ńkọ ọlọrun ní dà wá láàmú láti jó o bá ti wá jó tó ti di ẹbu tó ti di èédú ẹ jẹ kí a lọ àti ìyàwó wa àtọmọ wa ẹ jẹ káwọn náà ló ń bẹ tí ẹ kàn bá porí wa láì dáa àwa là á di àkàrà ẹ bí ẹ kàn bá porí wa láì dáa ni mo sọ o àwa ni a jẹ àkàrà ẹ bí o ṣe jẹ nìyẹn nínú ẹbu yìí a sì ń gbẹrẹ la gbẹrẹ mọkànlá sórí wa ẹbu tó kù ẹ yẹ ká máa fi fọ ẹkọ mu ni ó parí ìyànbá tó bá kú ẹ jẹ ká pin ẹ jẹ ká pin àtọmọ àti ìyàwó ká pin ká fi fọkọ mu ọlọrun ní fi wá sílẹ ojú tẹ fi wọ ọdún náà ní fọ etí tí ẹ fi ń gbọ wa etí náà ní di ìbànújẹ ó kéré ó tóbi kò ní wọlé báyìí ní àti gbòdògbòdò ayé kò nílò fún àjò ire o ó di wọ bí ọjọ́rọ̀.